ọdọọdún láàárọ̀ ogbó ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún láàárọ̀ obì lórí àtẹ bọ́dún bá ti dún pẹ̀lẹ́gùn àgbápọ̀ tuntun wọ̀. a kí ọmọọba Adéoyè Owólabí Àbẹ̀fẹ́ Àkàndé ọ̀rọ̀ Awíkókó ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè tó méde pè tó pegedé ọ̀jọ̀gbọ́n nínú èdè Yorùbá pé ẹ kú ayẹyẹ àjọ̀dún oríkádún 50 ọdún lókè pẹ̀kẹ̀rẹ́ mi kọ́ ẹ sọdún ọdún yìí ẹ ṣe tẹ̀mí nínú owó ọlá àìkú tí ń ṣe báálé ọrọ̀ ìlú ọlọ́fà mọ́jọ ọmọlálọ́mí àbísùjó kọ ìjà kátàkìtì lóró tọfà ìjàkẹ́ ìjàkàtà ń jà lọ́fà lọ́jọ́sí ó ló sojú ebè ó sojú poro nínú oko ìbá sojú olóko ìbá làwọn ọmọlálọ́mí mórí mo dásà là lápá ìyẹ̀rú ọ̀kẹ́ mórí mo dásà là lọ́bẹ̀ ẹ̀ sì rọ́bà là mí ẹ̀mọ́jọ́ ó dilẹ̀ lápá mi ìjà kátàkìtì lóró tọfà ẹ kú oríire ẹ kú ayọ̀ ẹ kú ayẹyẹ àjọ̀dún oríkádún ẹ ṣe nínú owó ọlá àìkú tí ń ṣe báálé ọrọ̀ gbogbo òṣìṣẹ́ Àkàndé ọ̀rọ̀ Awíkókó broadcasting television ó là kí n pé ẹ sọdún ọdún iná ẹ ṣe tẹ̀mí. ẹ lẹ́lẹ́ alára ìjọ̀sá ọmọ amúrekàndọ́gba agogo mo kí gbogbo yín lé ajérò ọmọ ògbójúkọ̀ ọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ ẹ̀yin lọ́gbàlọ́gbà mo kí yín lẹ́ẹ̀kan sí i pé ẹ ṣe ẹ kú ìnáwó ẹ kú ìfẹ́ Ọlọ́run nípa náà fẹ́ àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ mo dúpẹ́ mo máa lóore o mo mọ yìnyín o ẹ̀yin tí wọn láǹfààní àti tẹ́lọ́rùn ẹ má bínú ẹ foríjì mí ẹ gbà mí bí mo ṣe rí God bless you all. Àkàndé ọ̀rọ̀ Awíkókó iṣẹ́ bẹ̀rẹ̀ Dayọ̀ Kújọrẹ̀ ló ní eré bẹ̀rẹ̀ alárinrin àwàdé o ẹ bẹ̀rẹ̀ tẹ̀wọ́ gbàjọ àbí Délé Táíwò lọ́kọ́ lórin iṣẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ Àkàndé ọ̀rọ̀ Awíkókó iṣẹ́ tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìlú mi ni wọ́n ti dájọ́ kábíyèsí ọba Apetumodu lélẹ̀ tó túmọ̀ sí pé kábíyèsí ó lo àkókò díẹ̀ ní àhámọ́ nípamọ́ eléyìí ò fi indicate mi ńgbà tí mo sọ wípé ọba Apetumodu ò sí lẹ́wọ̀n táwọn èèyàn sọ pé ọ wà lẹ́wọ̀n tẹ́ bá ẹ̀sẹ̀ sọ pé ọba Apetumodu ń bẹ lẹ́wọ̀n ńgbà tí wọ́n ẹ̀sẹ̀ dájọ́ yìí lẹ́ tó lè sọ bẹ́ẹ̀. lóòótọ́ oríṣiríṣi ọ̀rọ̀ ló gba ìtàkùn ayélujára lórí ọ̀rọ̀ ìdájọ́ yìí ṣé mọ̀ páwọn méjì ni wọ́n mú àti pásítọ̀ Olúwatóbilọ́ba Òṣó kí wá sáwọn méjì péré wọ́n mú àwọn tí wọ́n mú fún ṣẹlẹ̀ ìkan náà yìí pọ̀ dáadáa á sọ̀rọ̀ débẹ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí àwọn jẹ́ ọ̀tá ìran káàárọ̀ òjíire ọ̀pọ̀ nínú wọn jùjùjú jọmọ Ọ̀yọ́ lọ́kàn wọn ọ̀nà táwọn fi lè bú Àkàndé ọ̀rọ̀ Awíkókó lélẹ́yìí ọ̀nà táwọn fi lè ta sákàndé ọ̀rọ̀ Awíkókó lélẹ́yìí ọ̀nà táwọn fi lè ká Awíkókó lábùkù lélẹ́yìí kò wá yé wọn wípé Ìbàdàn nìkan wọ́n mọ̀ wọn ọ̀mọ́ láìpo ìtànà kí lójú wa ò tó bọ́ bá ṣe tọ̀ bá lè padì ẹ̀ ń bẹ̀ ara òkìtì kò ṣe é dáwọ́lé ọ̀bọ kó tó dá kan ọ̀bọ mà ti dọ́gbọ̀n líle tó túmọ̀ sí wípé kò sẹ́ni tí mọ̀ yọ ọ̀sọ́jọ́sọ́ kò sẹ́ni tí ọmọ ọ̀nà gbàjọ́ lọ́gbà lọ arákùnrin kan ló wà lórí Facebook tó ń jẹ́ Generalissimo for the mass ẹ pé kí ló sọ ó ní ọba ìlú wèrè Awíkókó rèé o ọba ìlú wèrè Awíkókó rèé o ọ̀kan lára àwọn ọba nílé Ifẹ̀ o ẹ bá wa share rẹ̀ kó lọ fáfáfá ìwé ìròyìn tó gbé jáde tó ti lo link ẹ̀ náà ní Ọ̀ṣun Defender US court sentences Ọ̀ṣun monarch Apetu to prison for over $4.2 million fraud Ọ̀ṣun Defender. Okay, now ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ àwọn tí wọ́n sọ̀rọ̀ wọ́n rọ̀rọ̀ sọ lóòótọ́ ẹjọ́ kìí ṣe tẹni ká má mọ̀ ọ́n dá
ẹran tó mẹ́rẹ̀ jẹ lọ́jẹ́ gbẹ̀gìrì ọ̀sán, ọmọ tó kú lọ́fàyẹ́ ẹ̀fọ́ ló kó ńlá lọ́fàyẹ́ ẹ̀fọ́ adíkálẹ̀ pọ̀n. In tó dé lóníká wá rí wọn ń bímọ sọ́jà lọ́sàn gangan lóníkára yọ wá wò ó. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ńlọ tabalé tó tabóko, ó ṣe ilé àna ọ̀já sunkún sí. Ṣùgbọ́n pápá síbẹ̀síbẹ̀ náà kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá. Ìpètùmodù is a town. Ìlú ní Ìpètùmodù. Apetumodu is an institution. Ó yí ọba ìlú Ìpètùmodù ní Apetumodu. Joseph Olóyèdé is a person, an individual. So nínú mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà á lẹ́hun, ẹyọ kan péré ńlọ́kàn mi ń bẹ, which is Ìpètùmodù tó jẹ́ ìlú abínibí mi, tí ò ṣe é yẹ̀ síbi kankan, tí ò ṣe é deny. Àfi bí èèyàn bá fẹ́ yọ máa lè lóòótọ́. Ìdí ni pé ọbọ̀ nìkan lòmùgọ̀ tí balẹ̀ ìyá tiẹ̀ jẹ́. Agilintí lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko, mo fẹ́ tún lé bàbá tó bí mi lọ́mọ ṣe. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, mo lẹ́yọ kan lọ́kàn mi nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ìlú Ìpètùmodù tọ́jọ́ kan gbogbo wa lọ́kàn mi. Apetumodu mi kì í ṣàpètùmodù. Wọn kì í já Apetumodu nílé wa. Akọgun balógun ní bẹ́ẹ̀ nílé wa, jagunjagun là wa. Olóyèdé Joseph, orúkọ mi kọ́ nìyẹn. Adéoyè Àbẹ̀fẹ́ is my name. Àkàndọ̀rọ̀ Awíkonko nìnagijẹ, orúkọ àlàjẹ́. Adéoyè is my name. Àbẹ̀fẹ́ is my oríkì. Yorùbá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé torí bọ́mọ ọba dáràn ní ṣe ló kọ. So kálukú wa lọ́lọ́run ọba fún ni àwọn òbí wa fún ló kọ ńgbà tí wọ́n bí wa. So kẹ́nì kankan mọ̀ ní lọ́kàn rárá pé bọ́n bá sọ̀rọ̀ Apetumodu yóò wé mi dán, yóò ṣe nǹkan kan lára mi, òun tọ́ ọmọ mi ni o. Òun tọ́ òṣè kí ni kọ́ ọmọ mi ni o, èjìká lèmi máa ń gbé nǹkan sí o. Bọ́ bá ti fẹ́ máa wọ̀ mí lọ́rùn, wọ́n yẹ̀ ẹ́ lẹ̀ báyìí ní tí ọjà bọ́ o. Having said that, kò túmọ̀ sí pé ọba Joseph Olúwafúnminíyì Ọláwọlé Olóyèdé Ọlátìmọ́gbọ́n àkọ́kọ́ kò túmọ̀ sí pé kábíyèsí ṣe ń tọ́ da jùjùjù àbí ṣe ń tí ò da jùjùjù. Yes, me can say that categorically, because majority nínú yín tọ́mọ yín ṣe yahoo, kí ni ìyàtọ̀? Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ọba Apetumodu kò jalè, kò gbé èèyàn sówó, kò lùjọba orílẹ̀-èdè Nàìjíríà ní jìbìtì. Lásìkò COVID-19, mélòó nínú yín ló gba grant ìjọba tó dá padà? Mélòó nínú yín? Ìdí ni pé majority yín tán sọ fún ni pé grant ni o, ẹ dá padà o, kẹ́ kọ́kọ́ lò ó, kẹ́ fi build ara yín padà, kẹ́ fi jẹ́bò lẹ́yìn COVID-19. Mélòó èèyàn ló dá padà? So majority wa máa ń wà too sentimental, and again ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló fọ́ ojú inú tó jẹ́ pé tòde yín ò ríran dáadáa. Ọ̀tẹ̀ àgbàdo tí ò lè tán ní ọmọ àparò. Àwọn alákọ̀rí tí ń sọ̀rọ̀ yìí wọ́n mọ̀ bá wọn fẹ́ gbòógì olóró. Ká tó wọ́te gbòógì olóró, ẹja kọ́kọ́ wọ́ta Apetumodu tí mo fi sòódù ọ̀rọ̀ gangan. Ìròyìn tó jáde lánàá, àbáná kọ́ lọ́jọ́ 26 ni 26, àná ni 26 August 26 2025 news. Olóyèdé 62, who holds dual citizenship of Nigeria and the US and resides in the Medina, Ohio, was on August 26 sentenced to 56 months in prison by US District Judge Christopher A. Boyko. Kí wọ́n tó dájọ́ làwa ti mọ ibi tẹ́jọ́ ń lọ. Iye ìgbà tí wọ́n fún wọn lẹ́wọ̀n ńláwó ò lè sọ. Ṣùgbọ́n lẹ́mi nírú èmi o, èmi mọ reality. Lóòótọ́ mo sọ fún yín pé kábíyèsí ò sí lẹ́wọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀, lóòótọ́ dẹ̀ ni wọ́n àti sí lẹ́wọ̀n torí pé wọ́n àti ìdájọ́.
ṣùgbọ́n yín nígbàgbọ́ wípé gbogbo èèyàn ní máa ń fẹjọ́ ṣègbè bí tọ̀dọ̀ yín, èmi ìfẹjọ́ ṣègbè bó bá ṣe rí mo ṣe máa sọ ní tí mo dúró lé lórí ńgbà náà ni pé kábíyèsí ò sí lẹ́wọ̀n. ṣùgbọ́n nísìnyí n ò lè sọ bẹ́ẹ̀ mọ́ torí pé ìdájọ́ ti wáyé. The Apetumodu of Apetumodu in Osun State, Ọba Joseph Oloyede, has been sentenced to more than 4 years in prison in the United States. Oloyede, 62, who holds dual citizenship, Nigeria and the US, and resides in Medina, Ohio, was on August 26 sentenced to 56 months in prison by the U.S. District Judge Christopher A. Boyko. In a statement on Tuesday, the U.S. Attorney's Office for the Northern District of Ohio said the monarch was also ordered to serve 3 years of supervised release after completing his jail term and to pay $4,408,543 in restitution. And I quote, he also forfeited his Medina home on Fort Road, which he had acquired with proceeds of the scheme, and an additional $96,000 in fraud proceeds investigators had seized. The U.S. Attorney's Office said Oloyede led a conspiracy to exploit COVID-19 emergency loan programs created for struggling businesses. Àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún láwùjọ ni wọ́n gbé grant yẹn kalẹ̀ fún. And I quote, from about April 2020 to February 2022, Oloyede and his co-conspirator Edward Oluwasanmi, Pastor Oluwasanmi, conspired to submit fraudulent applications for loans that were made available through the U.S. Small Business Association, SBA, under the Coronavirus Aid Relief and Economic Security (CARES) Act, the statement read. Ìwé ìròyìn reported how the monarch was arrested for defrauding the U.S. government of $4.2 million in COVID-19 relief fund. It was gathered that the Nigerian monarch, also a U.S. citizen, faced a 13-count fraud indictment in the U.S. District Court for the Northern District of Ohio. According to U.S. court documents, Mr. Oloyede was arrested on May 4, 2024, after a warrant was issued for his apprehension. The FBI accused him of orchestrating a fraudulent scheme through his 6 registered companies, obtaining loans meant for struggling businesses during the COVID-19 pandemic. In 2020, the U.S. government introduced financial aid programs such as the Paycheck Protection Program, PPP, and the Economic Injury Disaster Loan, EIDL, to support businesses affected by the pandemic. However, loan applicants were required to submit tax records, wage statements, and other financial documents proving their eligibility. Meanwhile, investigators revealed that Mr. Oloyede allegedly falsified these documents and misused the funds for personal expenses in violation of federal law. FBI records show that in June 2020 alone, Mr. Oloyede secured over $100,000 in loans for 4 of his 6 companies, including available tax services, available tutors, available financial, and available transportation. On October 7, 2021, he received a $500,000 loan for JO&A, followed by another $500,000 loan 2 days later for available transportation. Further investigation suggests that the monarch, an accountant by profession, assisted co-conspirators in executing similar fraud schemes, charging them a percentage of the loan amount upon disbursement. I quote, Oloyede assisted co-conspirators and confederate borrowers who submitted and caused to be submitted PPP and EIDL
EIDL loan applications containing false information, the indictment stated. Now, ẹjọ́ kìí jẹ tẹni ká mọ̀mọ́ dá, ẹjẹ́ apanupọ̀ ká bó lè wí, ká má sọ pé ibi tó ní nǹkan fi sí ni ọ̀dà. Lóòótọ́, ilé ayé tá a wà yìí láti máa ń justify bad character, láti máa ń justify nǹkan tí ọ̀dà, láti máa ń pè àti kí tún wá ní, sóun nìkan ní ọ̀kọ̀ọ̀kọ́ ṣe ni, sóun làkọ́kọ́ ni, sórí rẹ̀ ni ó ti parí ni. Gbogbo àwọn nǹkan báyìí kì í mú ìwà ìbàjẹ́ dínkù láwùjọ. Ṣé gbàgbé sákátá pàrọ̀ làgbà sí tọ̀ntọ̀ tàkàndá ọ̀rọ̀ Awíkonko àti pàápàá tá a bá kigi bọmọ yẹ ẹni lójú ọba kan ò ní bẹ̀rù ẹni. Having said that, lórí eléyìí kábíyèsí ò ṣe dáadáa bí tí ó kọ́ mọ. Bẹ́ẹ̀ ni bọ́ọ̀rẹ̀ ní bá jalè ó ṣe làwí, ó ṣe gan, ó dunni gan. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. Kò sẹ́ni tí yóò mú ọkọ́ dání tí ò ní roko sábẹ́ ara rẹ̀, tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan báyìí ni ó jẹ́ kílé ayé ogún, ló jẹ́ kí fi owó múmú láyà wa, ló jẹ́ àmọ́ gbẹ̀mí ọmọlàkejì wa, ló jẹ́ àmọ́ lu ọmọlàkejì wa ń jìbìtì. Torí pé àwọn owó tí wọ́n kó ta yìí, wọ́n kó ta fún ìwúlò ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Iye tí wọ́n dá kan ẹ wo iye ọ̀pọ̀ ilé tí ò bá bu omi tútù sí, tí ò bá rọ̀ lọ́kàn, tí ò bá mú ìdùnnú wọlé wọn, tí ò bá relief wọn. Relief fund ni wọ́n pé n tí kó wàhálà ti ìpòrúru ọkàn kúrò lára èèyàn. Ẹni tí ronú kí ló wọ́n jẹ, bó ló ń ṣe jẹun, business ti dẹnu kọlẹ̀, àwọn ọ̀rọ̀jà lọ, àwọn ọ̀rọ̀jà tà, àwọn ò lè jáde. N tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kówó kalẹ̀ fún o. Kéèyàn wá lórú owó bẹ́ẹ̀ fún ìlò tara ti ẹnìkan, owó tó wà fọ́pọ̀lọpọ̀ èèyàn. Torí òye yé mi pé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ṣètò oríṣiríṣi fáwọn èèyàn lásìkò pandemic tó lè mú kí ìgbé ayé àwọn èèyàn kó má bàjẹ́ púpọ̀ jù. Now, ọbẹ̀ tí wàá gé mọ́ lọ́wọ́, ọmọ sọ̀bẹ́ẹ̀lẹ̀, ọbẹ̀ ti jí sí ọwọ́ rẹ̀ already. Mo ń gbìyànjú láti sọ fún wọn olùgbọ́, àbí wọ́n tó bá ní lọ́kàn pé ọ̀rọ̀ ìdájọ́ eléyìí lọ fẹ́ fi àtáàkì àkàndá ọ̀rọ̀ Awíkonko, ikú tí ọ̀pájà ní fà rẹ̀ mú o. Ńgbà wọn ní ọlọ mẹ́kùn wá kọ́ wá fi bọrí láàyè, kọ́ lọ mẹ́kùn wá láàyè kọ́ wá fi bọrí, ikú tí ọ̀pájà ń fà mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọba Professor Joseph Olúgbénga Olóyèdé nìkan kọ́ ni wọ́n mú papọ̀, àtàwọn àti Pastor Edward Olúwasanmi ni. Àwọn méjèèjì nìkan kọ́. Ìdí ni pé lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí ẹni pé àwọn méjèèjì yẹn nìkan òun náà ni wọ́n arrest tàbí tí wọ́n prosecute, tíjọba orílẹ̀-èdè Amẹ́ríkà prosecute. Àwọn méjèèjì yẹn nìkan kọ́. Méjì tó gbọ́ ń bẹ̀ nìyẹn, méjì tó gbé lárugẹ nìyẹn, torí pé ọmọ Nàìjíríà làwọn méjèèjì. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní orílẹ̀-èdè yìí láti máa ń justify nǹkan tí ò dáa. Àwọn mẹ́rìnlá kan nìyí tí wọ́n arrest ń bọ̀ o. Àwọn mélòó leléyìí? Àwọn mẹ́wàá kan leléyìí tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà arrest lórí the same offence. Máa gbọ́ o, press release, 10 individuals charged for $950,000 COVID-19 relief fund schemes. Wednesday, October 11, 2023, for immediate release Office of Public Affairs, a federal grand jury in the Western District of Tennessee returned an indictment yesterday charging 10 individuals for their roles in schemes to defraud the Economic Injury Disaster Loan (EIDL) program and the Paycheck Protection Program (PPP) federal stimulus programs authorized as part of the Coronavirus Aid, Relief and Economic Security (CARES Act). Ẹja ṣe wáyé kí n tó tẹ̀síwájú ẹ̀, ẹ jẹ́ kí n yá ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú bíi méjì nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, a tẹ̀síwájú. Ẹ ṣé pọ̀. God bless you.
wọ́n tún bá ní kọ́lé ọ̀gá ni wọ́n jẹ́. Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa Treasure Homes ara ẹ̀rí iṣẹ́ wọn ni. Acview Pro Limited ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀ ilé gbígbé ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko àwọn lóní Treasure Homes tó wà ní Lasamaja 3-bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní 75 million naira wọ́n ní 2-bedroom apartment lábúlé Ẹ̀gbá 50 million naira wọ́n gbé kalẹ̀ bákan náà ni wọ́n ní 3-bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà 17.5 million naira ní bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Acview Pro Limited plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀ 1.5 million naira ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀ Mr. Olúṣọlá ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀. Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Acview Pro stands for. Through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obofomi Owode local government. And our farmland is strategically located. As you can see, this is the water. And this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have cleared. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months. ọ̀rọ̀ lẹ ti gbọ́n àsùngbàgbé òní kan mi ó yá ní mọ̀nà wá ẹ máa pe Acview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326 Acview Pro Limited òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ. mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di orúkọ tèmi ni Goldworm tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Goldworm ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálẹ́ ẹ má ka pépà bò ẹ kàn sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúnkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ Goldworm Ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Goldworm Ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Goldworm Ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver
Godwin Ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kọ̀ sí wa pẹ̀lú ògbọ́n Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kọ̀ sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kọ̀ sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìjẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà ń gbogbo ìgbà kí ló fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa dìtámì irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà. Now, gẹ́gẹ́ bí n tí mo ń kà á lọ, according to court document, the defendant allegedly obtained funds under the EIDL program and FFP by submitting false, by submitting false and fraudulent loan applications that collectively sought over $950,000. The defendants are alleged to have submitted applications on behalf of businesses and entities they purportedly owned, knowing that the application contained materially false statements and misrepresentations concerning, among other things, the purported entities, number of employees, gross revenues, cost of goods sold, average monthly payroll, and the date on which the entities were established. The defendants then allegedly used the loan funds for purposes not authorized by the EIDL program or PPP, including for personal expenses. Below are the 10 defendants and their charges. Mo lè mọ́ lè dárúkọ charges wọn. Roderick Flores, 47, of Memphis, Tennessee, is charged with 12 counts of wire fraud. Flores was the owner of Essential Consulting and Management Firm àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So, he obtained approximately of $37,000 proceeds and approximately of $74,450 in PPP loan proceeds. So, bẹ́ẹ̀ Stephen Bro, ọmọ ọdún mẹ́rìnlélógójì ní 44 of Memphis, is charged with 2 counts of wire fraud. Brown was the owner and pastor of Light of Glory International Church and Stephen Brown Ministries. He allegedly submitted a fraudulent EIDL application on behalf of Light of Glory International Church and a fraudulent PPP application on behalf of Stephen Brown Ministry, for which he obtained approximately $149,900 in EIDL proceeds. Ẹnìkẹta ni Lantoya Aman, 44 years, Memphis ló náà wà, is charged with 2 counts of wire fraud. Aman was the owner of Latonya Aman. He allegedly submitted a fraudulent kini kankankan for which he obtained obìnrin ló
for which he obtained approximately of $93,800 in EIDL proceeds. Jarvis Jones, 38 years, of West Memphis, is charged with 2 counts of wire fraud. Èló ló ń gbà? Ó ń gbà $20,000. Brian Miles, ọmọ ogójì ọdún ni, of Olive Branch, Mississippi, is charged with 1 count of wire fraud. Èló ló ń gbà? Ó gbà $107,400 in EIDL proceeds. Another person, Diane Moss, 60 years, of Blitterville, Arkansas, is charged with 2 counts of wire fraud. Moses was the owner of the Station Diane Boutique and Diane Moss. Èló ló ń gbà? Ó gbà $99,300 in EIDL proceeds and approximately of $28,420 in PPP loan proceeds. Ẹlòmíì ni Mary Payne, ọmọ 61 years ni, Memphis ló náà ń gbé, is charged with 2 counts of wire fraud. Payne was the owner of Right Now Staffing LLC. She allegedly submitted a fraudulent EDL application bíi tàwọn tó kù. Èló ló ń gbà? Èló ló ń gbà? Ó gbà $4,000 in an EDL advance. Ilé Krista Sherrod, ọmọ 34 years ni, Memphis ló náà wà, is charged with 1 count of wire fraud. Èló ló gbà? Ó gbà $83,000. Wọ́n sá lọ o. Wọ́n sá lọ dákun o. Ó gbà $83,300 in EIDL proceeds. Ẹlòmíì ni Frederick Smith, ọmọ 54 years ni, òun wà ní Cordova, Tennessee, is charged with 2 counts of wire fraud. Smith was the owner and pastor of New Life Holiness Church. Àwọn pastor lọ́pọ̀ jù ń bẹ̀ lórí ọmọ ìjọ náà sọ pé àwọn fẹ́ gbà á kìkìdá ó lè. He also owned Fred Smith Ministries and Frederick Smith, and was the owner and trustee in bankruptcy for New Life Holiness BK. Èló ló ń gbà? Ó gbà $150,275 in PPP loan proceeds. Eléyìí ni Cleveland Wells, ọmọ 65 years ni, Memphis ló náà ń gbé, is charged with 2 counts of wire fraud. Wells was the owner and pastor of Glory to God Ministries. He also owned Don't Worry About It Home Solution. Currently, aka Cleveland Wells Jr. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èló ló ń gbà? Òun náà gbowó díẹ̀ $149,900 in EIDL proceeds. If convicted, they each face a maximum penalty of 10 years in prison on each wire fraud count. Hey! 20 years in prison in each wire fraud count. And tó bá jẹ́ méjì, that is 40 years. Wow. Acting Assistant Attorney General Nicole M. Agentieri of the Justice Department Criminal Division U.S. Attorney Kevin G. writes for the Western District of Tennessee. Special Agent àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí wọ́n mọ̀ o tí wọ́n nù o. Tàwọn mẹ́wàá nù. Eléyìí 14 arrested on complaints alleging more than $25 million in COVID-19 relief and small business loans were fraudulently obtained. 14 defendants, including San Fernando Valley and Glendale residents, were arrested on 2 federal criminal complaints alleging they fraudulently obtained more than 25 million naira in taxpayer-funded COVID-19 relief funds and federally guaranteed small business loans. The 18 total defendants named in the complaints, 4 defendants are believed to be in Armenia, are charged with conspiracy to defraud the government with respect to claims, false, fictitious, or fraudulent claims, wire fraud and attempted wire fraud,
bank fraud and attempted bank fraud, money laundering conspiracy, laundering of monetary instruments, engaging in monetary transactions in property derived from specified unlawful activity, and or structuring financial transactions to evade reporting requirements. So wọ́n sápọ̀ bẹ́ẹ̀ ó kọ tàkọ́kọ́ ni William MC Graham, ọmọ 42 years ni. Mi ní lè sọ púpọ̀ ńbẹ̀ kí n kàn dárúkọ wọn náà ni. Okay, oríṣiríṣi ni wọ́n jàre. So another 14 nìyẹn. Ẹlòmíì ni Felix Parker ǹjẹ́ ọmọ iye ọdún tiẹ̀ 77 years. Wọ́n bá fún ní 40 years mọ́ àbí 20 years mọ́ yóò di 97 years. Ńgbà tó bá dé kí ni yóò ṣẹ́kù fún? K'Ọlọ́run ṣàánú wa. Yóò bá ti parí ọ̀rọ̀ wọn ní asáré lówó ń bẹ lọ́nà ogun, apọ̀ṣẹ̀ṣẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà. Bọ́pẹ́ títí ń wó lòwó ọ̀nbẹ lábàtì jẹ̀súnsú. Èrè ń bẹ nínú kéèyàn rọra mọ́ ṣe ilé ayé ẹ̀ díẹ̀díẹ̀. And having said that, having said that, ọba Apetumodu nìkan kọ́ ni ajé ìwà àbàjẹ́ máa sí mọ́ lórí nínú àwọn ọba aládé. Oríṣiríṣi àwọn ọba ní ń bẹ lẹ́wọ̀n lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀. Odidi ọba tó fipá báyàn lò pọ̀, odidi ọba tó gbẹ̀mí èèyàn nítorí ọ̀rọ̀ ilẹ̀, nítorí ìjà ilẹ̀, odidi ọba tó lu jìbìtì, odidi ọba tó wà láàrin àwọn tí ń jalè tó jẹ́ bàbá àṣàlẹ̀ àwọn olè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ ń bẹ bẹ́ẹ̀. Eléyìí nísìnyí ó sọ pé the National Drug Law Enforcement Agency NDLEA has said it has uncovered a stash of ntọ́bátẹ̀lé and hero ntọ́bátẹ̀lé in the palace of a traditional ruler in Anambra State. So ẹni ìjà òde bá ní pẹ̀rẹ̀ lọ́kùnrin o eléyìí ò bá wọn. Àwọn tí wọ́n ń sunkún lọ́yọ̀ọ́ yìí lọ́dún 1998 ọwọ́ ti bà kábíyèsí wọn kan ìyàwó àtọmọ ẹ̀ ní airport orílẹ̀-èdè United Kingdom látàrí egbòogi olóró. Tuesday 26 March 1998 11:59 GMT Nigeria held on UK drugs charge. The son of a prominent Nigeria traditional ruler, Kafokore, is being held in prison at Lewes in southern England after being arrested yesterday on a charge of trying to smuggle drugs into Britain. Custom officials at Gatwick Airport say they found 13 kilograms of cocaine, and a large quantity of cannabis in his baggage with a street value of about $1.8 million. Láyé ìgbà yẹn. Then láyé ìgbà yẹn, Mr. Kinikan arrived at Gatwick on Monday with his father, the Ọba of Ibikan, a leading chief of the Yoruba people. A solicitor of Mr. Dash has told the BBC that drugs has been planted in his luggage by enemies in Nigeria. Ẹja béèrè ta ló bá dirù nù yàrá. Ta ló bá di báàgì ẹ̀? Ta ló ń gbé báàgì fún? So ṣé tán bá fẹ́ yẹ báàgì èèyàn wò ní airport, èyí ó gbé báàgì ilẹ̀ fún èèyàn, yóò lọ yẹ̀wò yóò wá dá padà fún tọ́ ni, àbóǹtọ̀ gangan máa dúró tì í. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn kò ní túmọ̀ lọ́dọ̀ wa. Ìwé ìròyìn kan tí wọ́n pè ní African Confidential, volume 39, number 7, published on 3rd April 1998. Only the detention at London's Gatwick Airport on 24 March of the Kinikan, Ọba Kinikan of Kinikan, Ọba and his family, after it was claimed that drugs valued at £1.5 million
bracket $2.55 million were found in their luggage has created a political storm in Nigeria. The Dash Oba, his wife and daughter were released after questioning by British custom official, but his son, ọmọ rẹ̀ tó ń jẹ́ gbajúmọ̀, ta ní ká kọ́kọ́ fowókọ bò láṣìírí torí àwọn ìlú wọn kọjá àyè wọn. That Oba, his wife and daughter were released after questioning by British custom official, but his son, Prince Kenekan, was charged with drug trafficking and appeared at Osham Magistrate Court, Sussex, on 25 March. 4 items of hand luggage were said to contain 12.8 kilograms of cocoa, and 36 kilograms of marijuana. The case continues. Ọba aládé tí mò ń sọ yìí, ọba tá à ń sọ̀rọ̀ ń parẹ́ yìí, ẹni tó bá ràn wọ́n lọ́wọ́ náà wọ́n kọ́ gé jẹ. Ọpẹ́lọpẹ́ ìjẹ̀gbẹ̀nì bí àti àkún, ọba ń lọ ọba sí gbàdọ̀bálẹ̀ ọba, His Imperial Majesty ọba okùn adé síjú adé, Olúbùṣe kejì ẹ̀bìtì kímọ́pìrì, òsùnmọ́lẹ̀ súnmẹ́ni, ìpè kan ṣoṣo náà lọ́jẹ́ kí wọ́n tó fi wọ́n lẹ̀ ní London Airport. Òun ló pe ààrẹ tí wọ́n kùn síra wọn létí sọ̀rọ̀ pé ojú ọ̀gbọ́dọ̀ tó máa wó torí pé ẹ̀rín awulẹ̀ tí ọ̀gbẹ̀rì ẹ̀tẹ́ awulẹ̀ rín ọ̀gbẹ̀rì awo òsì wàá gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì da fánù àgbà ajá kan ọ̀gbọ́dọ̀ báwọ jẹ́. Ẹ má jà á ṣe àwo bí ọ̀gbẹ̀rì ńlọ́jẹ́ kọ́rọ̀ yẹn ó níyànjú ńgbà náà. Pàpà síbẹ̀síbẹ̀ náà lẹ́yìn gbogbo orú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ lẹ́yìn gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ọba okùn adé síjú adé náà wọ́n kọ́kọ́ wá gé jẹ bí gbogbo wọn ti ṣe nù. So now ní tí wọ́n gbìyànjú àti sọ fún ọ ni pé ẹni ọba dìde tó lóun wẹ̀ ń tọ́jẹ̀ yá ń lówó lọ yóò pàdé ẹni bàbá ẹ̀ jẹ lówó. Ńgbà tá a bá wá ro nǹkan kan débì kan la fi dúpẹ́ tara ẹ nígbà tá a bá rí tẹni tó ju tẹni lọ. So ẹni tó gba gírántì tó parọ́ gba gírántì òun sì lẹ́mìí èèyàn díẹ̀ o. Ẹni tí ń gbé gbòógì olóró, odidi ọba aládé tí ń gbé gbòógì olóró àtọmọ ọba tí ń gbé gbòógì olóró, ipò wo lọ fẹ́ tó àwọn yẹn sí? ń gbọ́ wọ́n lọ́tọ̀ àwọn yẹn sí? So my lovely brothers and sisters, dáná ogun dáná ọ̀tẹ̀ kìí ṣe náà rèé eléyìí tẹ́ ẹ tẹsẹ̀ bọ́ yìí àjọ fàdáàyè kan o. Ọ̀rọ̀ Ọ̀yọ́, Ifẹ̀, Aláàfin àtọ̀ọ̀ni Ọlọ́run lọ́mọ bàtà dákẹ́ ń bẹ̀. Mo ti dákẹ́ tẹ́lẹ̀ ẹ sún mi lẹ́ràn ṣùgbọ́n torí ayẹyẹ mi ti ń bọ̀ lọ́nà ó jẹ́ kí n mèsì ọ̀nù díẹ̀ torí pé àwọn nǹkan yẹn gbà kókó mi mo ti ṣe tán ó ti rí kọjá lọ. Ẹ já bẹ̀rẹ̀ ẹsẹ̀ míì tuntun pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ọmọ káàró òjíire bí àánú Olódùmarè ní fi ń sílẹ̀ ẹ pẹ̀pín ẹ mẹ̀lẹ́ńbẹ̀ ẹ mọ́ mẹ́sìkà flesh. Ẹ jẹ́ ká ní lọ́kàn wípé ilẹ̀ káàró òjíire yóò dàgbà yóò ga yóò dùn yóò ṣe é gbé fún àtẹ̀mí àtiwọ́ àti àrọ́mọdọ́mọ wa lágbára Ọlọ́run. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ tèmi. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá síbi ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún mi. Mi ní wáyé tí o ẹ̀yin náà ò ní wá mi tì àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rẹ́. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹjá sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrì òní wọmi orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn ajíwá ṣe o. ẹwà aróko tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọ́rọ̀ mo fẹ́ kó dẹrù túwẹ́túwẹ́. ogun tí ò rí bí iyán tí ò rí bí àmàlà kò rí bí kásùn tóbi ní ẹni ká máa rún sinimá ńlá tá a wí dé
Ajagunta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtàjà kun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ́ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun l'Ajagunta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ gbogbo. Àpálò gángan l'Ajagunta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà. Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọkà yọ làálà. Ibi tó ti ríru agbára yìí kò sẹ́ni tó yé. Sinimá ti tún Ajagunta. It's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó. Directed by Ṣeun Akínsànyà correct man. Packaged by Mary Akíọ́lá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arínájà. Ralph Níyì. Délé Fágbóyọ̀. Adéwálé Alébíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Támọ́tíyé. Eléjìgbò. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó fúnra ẹ̀. Mary Akíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagunta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagunta. Now showing on YouTube. Ẹ click sórí Awíkóńkó TV kẹrin ìrànwọ́. Ajagunta ni o. Àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀.